Dakun fọwọ wọnu padà sínú ẹgbẹ́ wa PDP bẹ Peter Obi. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nípínlẹ̀ Anambra ti rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi, ẹni tó díje fúnpò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party pé kó padà sínú ẹgbẹ́ àwọn. Tẹ́ ò bá gbàgbé, Peter Obi bínú kúrò nínú ẹgbẹ́ PDP nígbà tó rí pé wọn kò ní fún un ní tíkẹ́ẹ̀tì ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà, ó sì díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Anambra ṣe nílùú Ọ̀kọ̀ lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́, nínú èyí tí wọ́n ti ṣe àtúpalẹ̀ ipò tí ẹgbẹ́ náà wà báyìí àti ọ̀nà ìtẹ̀síwájú, tí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí Peter Obi láti padà. Nínú àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ náà níbẹ̀, Chidebe fọwọ́ sí, ló ti sọ pé tí àwọn tí wọn kò ní èròǹgbà kan náà bá sọ pé àwọn kóra jọ láti dojú kọ ààrẹ Tinubu, kò lè so èso rere kankan. Ó ké sí gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ti bínú kúrò báyìí, pàápàá Peter Obi, láti padà sílé kí wọ́n sì jọ ṣiṣẹ́ papọ̀ fún ìmúbọ̀sípò ẹgbẹ́ òṣèlú PDP. Chidi ké sí àwọn èèyàn ìpínlẹ̀ Anambra láti dìbò fún Jude Ezenwafọ àti igbákejì rẹ̀ Francis Okeke nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà. Bákan náà ló rọ àjọ INEC láti rí i dájú pé kò sí màgòmágó kankan nínú ètò ìdìbò náà.